Friends, it's my friend's birthday. Godwin Ọ̀dàlérè. Ọmọlọ́jọ́ fìdó nígbéyàlẹ́ kò ní ní o. Orí rẹ̀ oníburú, ìṣẹ̀dá rẹ̀ onígbàbọ̀dé. Ọmọ ọbẹ̀ nínú owó, nínú ọlá, nínú òkìkí, nínú ọmọ, nínú ikú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ onílé ọlọ́lá. Jẹ́ǹdẹ́lẹ̀ àwọn tó bí ọ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Èmi mọ̀lẹ́ bàbá tó bí ọ lọ́mọ. Èrò kárẹ́ lẹ́yìnfẹ́. Èrò kárẹ́ lẹ́yìnfẹ́. Èhé ilé Ifẹ̀ òye. Èrò kárẹ́ lẹ́yìnfẹ́. Ọmọ nífẹ̀ẹ́ àbúrò ọmọ adádé owó rẹ̀ mọ́. Ìpè Ọọ̀ni ẹ̀rù jẹjẹ. Àhídúró ká kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Àhíbẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ Oyè. Tòǹgà tòǹkúrú ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ Otólú. Bí wọ́n bá kí wọ́n nífẹ̀ẹ́ ẹbí wọn bá bá búbú. Ẹbọ ni wọ́n mọ́lúwa rẹ̀ ṣe. Ìwọ lọmọ àbúrò lọ́dọ̀ kan ò tẹ́rẹ́. Àbúrò lọ́dọ̀ kan tààrà. Ọmọ odò tó ṣàn wẹ́rẹ́kẹ́ tó lọ ṣàn wẹ́rẹ́ èké. Ó dá nkùlé ọṣílẹ̀ ló dá bàtà. Ó dá nkùlé adéláwẹ̀ ló bá dòkun. Mẹ̀bí ó nípẹ́lẹ́ wọn ò gbọ́dọ̀ bu mú. Ìran àbàjá wọn ò gbọ́dọ̀ bu ṣọ́ọ̀ṣẹ́. Ògèdè òní ṣọ̀bọ̀rọ̀ ni ó mọ omi odò náà ọ̀gbẹ́ nílé bàbá tó bí lọ́mọ níbi ojúmọ́ tí ń gbé mọ́ wá. Ọlálérè Godwin Ọláwálé àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Àṣe ìṣetúnṣe ni. Ó ti ṣọdún ọdún yìí kó tún ṣe míì sí. Àṣe ìṣetúnṣe ni. Tó bá dá mọ́dún, tó dá mọ́dún, tó tún dá mọ́dún, kájọ fa ikú dẹ́gbẹ̀ẹ́ra ni nínú owó, nínú ọlá, nínú ikú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ òkùnkùn ni. Orí rẹ̀ oníburú, ìṣẹ̀dá rẹ̀ onígbàbọ̀dé. Ó mọ oríṣe ni. Ìwòye àmọ́dún towó tọmọta ikú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ onílé ọlọ́lá. Tọ́ba níta ló ń kọrin ewì fọ́lọ́jọ́ òbí tòní. Àmọ̀kẹ́lẹ́ mi ń jẹ́ ọmọ bàbá bílí onílù nílùú òkè òní. Ojú ló bá ṣe méjì wọn wo orin ẹsẹ̀ ló bá ṣe méjì wọn àyẹ̀nà. Bíbá adé bá ṣe méjì wọn àjò okó téńté lórí ẹni. Àjíṣọlá ni mí, àjíbọ̀rọ̀, eléṣè ọmọọba gbẹ̀jà. Owó màlẹ́jẹ́ ń fọ́kọ̀ nírèsé ńlẹ̀ bàbá tó bí mi lọ́mọ. Happy birthday to you, oh Godwin. Happy birthday to you, oh. May you live long. Láṣẹ Lédùmarè. Happy birthday to you, oh. Happy birthday, my brother. More good things to come this year and many more years to come. Happy birthday. I love you.